Mami lo si jare o. Gbogbo omo jare tin ba nbe nbe ko mo safira. E jare le awon baba yin. Ijare omo elewe obi ko mo raju fin. Omo lo bi meji itakotabo. Omo lo mi ajeji ko wese. Ajeji ko ba wese lebe ado ni ebora. Awon omo pe yin ni won pe lo ma ri ja soro. Atokunrin atobirin jare ti o ba le ja. Mebi no yo le. Omo la ko dogba eyi ti o ba dogba ni be mi bi oba ni koru won omo fo tun jogangan omo fo si jogbe du omo ogulu tu bale fo ye ke kanu oko omo ogulu tu bale fo yari yari o iran baba yin ki bo egun olofin loro ti won bo nilu ijare lojo ojo si mo gba pe won fe soro ija nilu ijare mo ba koko mo kada mo fa ta wewe sinu ibun mo wa gba le oluja re lo mo ne le oluja re o oni baba ohun ki soro ija o de la keji ewewe mo gba pe won fe soro ija nilu ija re mo ba koko mo kada mo ko ta wewe sinu ibun mo ba gba le oluja re lo oluja re ni baba ohun ki soro ija o de la keta ewewe mo gbọ pe won fe soro ija nilu ija re mo ba tun gbọ ko mo pada mo ka ta wawe sinu ibun mo wa gba le oluja re lo o ni baba ohun ki soro ija o la bo mo pe ija kadi kataki ti mo bi loro o ti won nilu ija re o ma ri ja soro.